àwọn ọ̀rẹ́ tó ń wẹwà yìí ó dẹ̀ wá kó nu wọn tó rẹwà dáadáa kò fojú ẹ̀ mọ ẹ̀gbọ́n ẹ kọjú máa fẹ́ra wọn irú bẹ́gbẹ́ ṣe ń ká gógó kákàkiri ilẹ̀ yìí tó bá rẹ̀ ní fara rò kò ní máa ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ bójú mu ṣá ọ̀rẹ́ mi àti ẹ̀gbọ́n mi mi ò bójú mu. Ọ̀rẹ́ àtẹ̀gbọ́n ẹ kò bójú mu ókè mú ọ̀tá ẹ kò mú fẹ́gbọ́n ẹ kò fẹ́ bóyá yẹn á bójú mu. Nǹkan ṣẹ̀ ni jù ó dàbí pé ẹ̀rọ alẹ́ ẹ̀ mú mí tì nípa ẹ̀. Kíni tó máa ṣàmọ èdè tó ń pamọ́ mi. Ṣé wípé ẹ̀ mọ nípa ìfẹ́ kọ̀ọ̀kan tó wà láàrin Diola àti Débọ́lá ẹ̀gbọ́n mi. Ọ̀rẹ́ ẹ̀ wo ló ń jẹ́ Diola? Àmọ́ mi. Tí ọlá àmọ́ máa kúkú. Débọ́lá àti mi àti Diola àmọ́ máa kúkú. Ṣé pé wọ́n ń fẹ́ra wọn? Òun ló nífẹ̀ẹ́ bọ̀dá mi o. Òun ló tẹ̀ mọ́ ọmọ yìí. Iwọ́ mọ̀ yìí. Mi ò lè sọ fún mi láti jọ ẹ̀ wípé nǹkan báyìí ń lọ o. Mọ́mì, máa mi mọ̀ sí i. Mo rò pé yìí mọ̀ sí i. Olùkálẹ̀ mi mọ̀ sí i. Ṣé mo mọ̀ sí i máa máa ń wà surprise báyìí? Iwọ́ mọ̀ yìí. Èmi ni màá, mò ń ṣe nǹkan tó ń kí sí ìlú mi. Aṣẹ́ ìlẹ̀ mi ló. Tí ìlú náà kò fa fàfúrò mọ́lẹ̀. Ìjọ mọ́ mi kí ló ṣẹlẹ̀ kí ni mo ṣe. Kí lè ṣe kí lè ṣe. Màmú nígbélé òkun. Ẹ mọ̀ sí ìfẹ́ tó wà láàrin ẹ̀gbọ́n mi Débọ́lá àti Diola bẹ́ẹ̀ mọ̀ sí. Ẹ wò mọ́ mi lóòótọ́ ni mo mọ̀ sí. Mo mọ̀ sí o àmọ́. Àmọ́ kí ni ọdúnlẹ̀ kàní ẹ? Oríkanẹ́ níbi ni ẹ àjẹsílẹ̀ pẹ̀lú. Ẹni ò sọ bẹ́ẹ̀ mo sọ bí ara fún mi bí báwo ni èèyàn ní ọjọ́ ìgbéyàwó ẹ̀ gọ́gọ́gọ́gọ́gọ́ tó máa sọ wípé àmì mi ì ṣe mọ́ tó máa sọ fọ́pọ̀ ẹ̀ pé mo ì ṣe mọ́ ilé kíkọ ṣé ilẹ̀ gbogbo ayọ̀ mi já. Èmi kò rí bẹ́ẹ̀ o kò rí bẹ́ẹ̀ rárá ètò torí ọlọ́run ìtumọ̀ mi nílé yìí ó máa ti pẹ́ màá gbọ́dọ̀ ayọ̀ yìí jẹ́ ọlọ́run má jẹ́ kí ní irú ẹ̀. Ilé kíkọ yìí nìkà inú mà níkà o yé. Ẹjọ́ torí ọlọ́run mímí ilé mo fi ṣe máa gbé kalẹ̀ fún yín ni àmọ́ nítorí bóyá àdúgbò ọjọ́ ẹ̀yẹ irọ́ kì í ṣe. Mama cook. Mama cook. Mama cook. Mama cook. Ṣé rí láti èmi lọ láti ìṣẹ́jú yìí àjọṣepọ̀ ẹ̀yìn àtẹ̀bí ó ti dópin. Ẹjọ́ máa ẹ wò púpọ̀ kí tẹ́lẹ̀ mọ̀ ní tẹ́lẹ̀ mọ̀ wò ní ìmọ̀ kọ̀ọ̀kan ọmọ gbogbo ọjọ́ ẹ̀yẹ yìí o. Ẹjọ́ má ṣe bẹ́ẹ̀. Ó parí. Mo ti dá mọ̀ ó ti parí o. Ìyá ni mo ṣé ẹ ti tún kẹ́rù yín náà tán látẹ̀kọ́? Ìrù náà ni ó ń kú. Ẹ wo ẹ tètè kú kíákíá sí. Ìràwí kì í dájú ọ̀lẹ̀ kó sòkè o. Ẹ tètè ní kí á mú. Bóyá bóyá ṣé rí ọ̀run tó yọ yìí? Mo gbọ́dọ̀ wọ báyìí ní ọ̀sà yìí. Ẹ máa lọ sẹ́ẹ̀. Ẹ̀wọ̀ ẹ mẹ́jẹ̀ bá yín bẹ̀rẹ̀. Ẹjọ́ máa ẹjọ́. Ẹ̀wọ̀ ọ̀rọ̀ rékọ́dù máa ń ṣe o. Mi ìbá yín ṣeré rárá. Ẹ kó gbẹrù mi kẹ̀mà lọ. Àbí kí ló dé? Wọ́n bí sórí mẹ́ga ni. Ihun tí mo ṣe ń kìí sí ilé ayé yín ó ti tó. Ẹ máa lọ sẹ́ẹ̀. Àbọ̀ bí sórí mẹ́ga ni. Ó yẹ kẹ́rù yín. Oní ni mo fẹ́ gbé. Oní ni mo fẹ́ gbé. Ẹ máa lọ. Ẹ̀rín ẹ̀wọ̀ ẹ má dàmí dúró. Ẹ tètè kó. Ẹ kú. Ẹ ṣètò. Ẹ kì í sinmi lójú. Ẹ má lọ. Ẹ ti bẹ̀rẹ̀ ìfọ̀kọ́ ẹ̀ ti bẹ̀rẹ̀ ìfọ̀kọ́.